baby, ki je koko re. Bo ba tun ti se bo ti mo u se bo ba ti bu koju eni o lodun. Ka pa buruburu ni waju re ka so pe ore lo to. Elda Benjamin Olufemi omo Abiona. O ti iya ko wo bata ijo. Ojo ayo re le yi je. Oni dojo ibanuje fun oloruko lorun oba. O ti iya mo gbese ijo lokankan. Oni ojo ikerindinlogun osu kesan odun 2023. Ilo padu marun din logorin gere. To ko mo mi aye. Tabi tara ni ba odupe o. Gbogbo eniyan ni ba ofo ogo foni bu ore. A to ba jaye mo jaya lolo olorun mi mo. Olorun to ti hu da o si lati igba ewe. Ko mo ni fi o si le nigba kokan. Mr. White mo gbo bi mo si wi o. Omo baba Emmanuel Ayo Odele Abiona. O si mo fi gege laro enu mi. Iwo lolo ni mo da gojo gojo. Oni beji le yi ja o idupe oni lopo beji ni tori bo ti sa joyo pe o pe odun marun din logorin ninu aye ila tun ba aya re oluranlowo to lara ba ti fun ola to de orun wa madam mercy ebika Abiona dupe bo un na dupe ni adorin odun loke pe ninu alafia ninu ilera oni omo gbo bi mo si wi o o si mo fi gege loro enu mi tebi tara loro mi wa bi madam rose barrister Adedayo Ajayi ati olori Vivian Ajayi awon ni won parapo si won ba mi lowe won ni alamoke won ni daku wa ba won eni awon eni eyeya yo ori kadu tori baba pe omo ki padagba rara mebi fe ni olodumare ba de mi re si ni ninu aye bi o se ni to le fogbo ori sohun ko hu eni ton lorun papa mo mebi loyo ninu ewu omo Abiona o si iya o omo baba Emmanuel Ayo Odele Abiona o si iya kajo wa dele awon baba re tori mo mo le baba to bi olomo hun o ki obi ologun eru maki obi oni won fa ogbon owo ki obi ologun keke o oluwa kayode I know omo Abiona maki obi ologbon abaja igbajo ni se le baba to bi olomo o ti ya ki un ba odele igbajo loro omo alagogo demebu gangan un ni ran baba yi bi ujo sese kuro loye ogun o jajaja koko igbajo iloro ri o bebe yin lomo kurumu omo gbedemu omo kuku mo keru bolojo omo ilu meta ofin omo elewe ajibo abere bo omo ni fi abure mo ba owo re mo igbajo ki je koyan gan rara o iran igbajo ki ijo ka ba ba bi yo ba le bi eku ro fọmọ gbajọ olóró jẹ olúfẹmi mọ gbọ o olúwa kayode àìná ọmọ Abiona mọ gbọ bí mo ti kó kì í láwọn bàbá rẹ ọmọ igbó ìdí tàbí igbó ahun táhun yan ọdẹdẹ ahun ògbó lójó méjì ọmọ ìjẹ ní ìjẹrò ọmọ lógún lógún ọmọ ìlú orí òkè ọlọyẹ mòru ẹyin lọ máa tẹ ní wí ijọ o. Ọmọ onígbà ẹrú ò gbọdọ̀ bú ọmọ oníwọ̀fà ò gbọdọ̀ ọ̀sùn. Ẹ̀yin lọmọ abúlé tọ́jà mọ́yàn kan ọmọ afẹ́yìn tọ́jà mọ́yàn kanra. Àkàrà rẹ̀ ẹ̀kọ́ rẹ̀ èmi ni bàbá yìí ń ṣe lọ́wọ́ omi. Oníṣìkọ́ o, mo dúró títí ọwọ́ mi ò tó ṣí. Mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó ṣí. Àfìgbà tí mo dùbúlẹ̀ yẹ́kẹ́ ní ìṣíwọ́ sí mi lẹ́nu. Ọmọ pé ẹyin lọmọ ìlú àwọn akọni ìgbàjọ olóró ọmọ alágogo dẹmẹmú ọmọ àfìgbà ọta ṣẹgun ọmọ àfìgbò ìraṣẹtẹ ọyìn gbọ ìraṣẹtẹ nígbà jòwú láàfin kẹrù tá a fi kọ́ mọ
amogun adubile lopolopo se du awo ina agbara lawon baba yin fi jagun kiriji lojo ojo si omo oloji loro aboyala oloji loro ki onanana koru baba yin tori wiwe wo pakuro soja oyin ki omo ta noja ki o bo bi jura lataku abo awo pe dile baba to bi olomo ni iho kekeke la so baba yin lo de gbajo elegodo ti emi ti emi la so won je sa eyi o ba ri loja ni ora ami wa iro fi joloye bi mo fe jobi to gbo kaka o mare lo wa bi mo fe jobi to gbo kaka iran baba yin du o fi sore abo mo pe ogun okoran baba eyin rira rara olojo ibi o ni mo gbo bi mo ti wi o elder benjamin olufemi abiona ati madam mercy ebika abiona ke sopo lopo ninu ilera pipe e o mo ni faisan lojo ogbo loruko lorun oba baba ati mama folaran bi michael e ko odun o baba ati mama olabisi samuel baba ati mama kike lomo flora baba ati mama abiola joseph baba ati mama olabide olufemi baba ati mama oluwa seun niran niran koko labata me ba se olorun olodumare ni e o ni mo nira e o dagba dogo e o jo bara yin lojo ogbo o wa si be ti pe laye to e o mo ni mo sare omo e o ni faisan lojo